ó wà ń bẹ̀. Mo fi títóbi Ọlọ́run bẹ̀yìn bàbá wa ọba Ìlọrin, Ọlọ́run ò ní pa yín fún wa ń sìn, àdàgbà yọwọ́kọ́wọ́ Ọlọ́run ò ní fi ṣàdánwò fún yín. Bàbá wa bẹ́ ṣe wà kọ́lọ́ ń jọ kó bá wa dùn yín nú, kó bá wa èmi gangan láṣẹ Ọlọ́run màá wá sí Ìlọrin. Mo fẹ́ wá sí Ìlọrin gangan mo máa wá síbẹ̀ láti wá bá yín bàbá wa ọba Ìlọrin. Tí bá wá débẹ̀ tán bó jẹ́ pé pankẹ́rẹ́ ẹ̀yin gangan mo fẹ́ kẹ́ mú pankẹ́rẹ́ báyìí kẹ́ wé mi iye tó bá wù yín kẹ́ wé mi màá rẹ̀ wá láṣẹ Ọlọ́run màá wá kí yín bàbá wa ọba Ìlọrin. Ọlọ́run ní pa yín fún wa ń sìn. Ọlọ́run má ṣàì bá wa foríjì yín, má ṣàì foríjì mí náà. Bàbá wa ọba Ìlọrin mo tọrọ àforíjì lọ́wọ́ yín, ẹ má bínú torí t'Ọlọ́run, ẹ má bínú torí t'Ọlọ́run. Ọlọ́run má ṣàì bá wa dẹ́mi yín sí, Ọlọ́run má ṣàì bá wa wò yín dáadáa bẹ́ẹ̀ ṣe wà. Àwọn ọmọ jákujàku tó ń ṣe jáku tó ń ṣe rédèrèdè nílùú Ìlọrin mi ò lè ráyè gbọ́ gbogbo mẹ́sẹ̀jì tẹ́ ẹ sẹ́ndì sí mi o. Mi ò lè ráyè wo gbogbo mẹ́sẹ̀jì tẹ́ ẹ sẹ́ndì sí mi o. Ok, àti àwọn àfáà mi náà láti ìlú Ìlọrin tí ẹ pé wọ́n gbìyànjú tó ń sáré pé ọmọ yìí n tó ń sọ òdodo ni, ṣùgbọ́n bàbá wa ọba Ìlọrin yọ wọ́n kò nu iṣu yìí. Mo ń pọ́n bàbá wa ọba Ìlọrin lé ọ̀rọ̀ tí mo sọ yẹn, fídíò tí mo ṣe yẹn mo ti ṣe ó ti pẹ́, mo dẹ̀ tọrọ àforíjì, mo máa ń ṣàdúrà fún wọn. Àfáà wa Kàkúrì àwọn náà ní kí n ṣàdúrà ní pé n tó ń ṣe yìí ọmọ yìí àgbọ́dọ̀ wá àforíjì lọ́wọ́ bàbá wa. Mo dẹ̀ ní mo máa ń ṣàdúrà fún wọn, mo sọ̀rọ̀ wọn láì dámọ̀. Fídíò yẹn ti pẹ́ bóyá ó lè ti pẹ́ kémi rò pé ó ti pẹ́, ọ̀dẹ̀ ní yan 20 ọdún ó ń gbóná fẹ́lifẹ́li tó. Bàbá wa ọba Ìlọrin ẹ má bínú torí t'Ọlọ́run, ẹ má bínú torí t'Ọlọ́run. Mo fi títóbi Ọlọ́run mo fi bẹ̀yìn. Ọlọ́run ọba ò ní bà yín nú jẹ́. Alágbára bí irú ẹ̀yin àgbàlagbà bí alágbára bẹ́ẹ̀ tí àwọn ọmọ kéékèèké tá a jẹ́ nǹkankan tá a bá sọ̀rọ̀ sí yín gbà mí bẹ́ẹ̀ ṣe lè wò kẹ́ tó ẹ lọ wò tán àwọn ọba lọ lọ́tún lọ́sì, àwọn ọba tó ti lu ayé rí, àwọn ẹni tí ò jẹ́ nǹkankan máa sọ̀rọ̀ sí wọn gbà mí wọ́n wá wò pé irú wọn tó jẹ́ nǹkankan ló sọ̀rọ̀ sí mi ó mà láyà o. Ok, fún tó ṣe yẹn ìwọ yìí mọ tó ṣẹlẹ̀ ó tún ní mo ṣe náà ni àwa wò pé eléyìí àwa wo ọlá tó ní bó ṣe tó, àwa wò pé tí n bá lu ọlá ilé ẹ lórí àmà ní rí mọ́tò tọ́ ẹ̀mí náà tó máa dá lóhùn pé ní rí mọ́. Fún tó ṣe yẹn ẹ bá mi fún ní nǹkan báyìí, ẹ bá mi dá lọ́lá, ẹ dùnnú. Òun náà wá yí òun padà pé ọba yìí mo rò pé bí ó fẹ́ lu ọlá lé mi lórí kò wá lu ọlá fún tó àwa ṣàdúrà fọba náà. Ọlọ́run inú mi wá dùn, ẹ ní agbára bàbá wa ọba Ìlọrin. Mo mọ̀ pé àgbàlagbà ní tí wọ́n gbọ́dọ̀ rẹ̀spẹ́ẹ̀tì ilẹ̀ Yorùbá kò tiẹ̀ gbà kí èèyàn járáǹkì ẹ̀yin bàbá wa ọba lọ́tún lọ́sì. Tẹ́yìn náà bá dúró déédéé ẹ pé mo ti fi klọ́ọ̀sì sí tẹ́yìn náà bá dúró déédéé, tẹ́ bá dúró déédéé lórí pé Ọlọ́run sọ pé ànábì sọ pé, tẹ́ bá ti dúró lórí pé Ọlọ́run sọ pé ànábì sọ pé wáyé tá máa sọ̀rọ̀ kan sí yín lẹ́tọ̀ọ́ àti sọ̀rọ̀ sí yín. Ẹ bá wà lórí sirati mustakim àwọn náà máa bá yín wà pé bàbá wa nìyẹn. Tinubu wa bí wa pé nǹkan kan ti ń ṣẹlẹ̀ ẹgbẹ́ nìṣó lọ́dọ̀ bàbá wa ọba Ìlọrin, ọba mùsùlùmí ni bàbá wa ọba Ìlọrin. Ẹgbẹ́ ọ̀rọ̀ yìí nìṣó wájú wọn, ibẹ̀ là ń lọ. Tábà gbedéwájú bàbá wa ọba Ìlọrin wọn ni pé kíni bàbá ọba Ìlọrin ẹlẹ́tọ̀ àti pa wá láṣẹ pé kí lọ́lọ́run wí lórí ọ̀rọ̀ yìí, kí l'Ànábì wí lórí ọ̀rọ̀ yìí. Ṣé tọ́lọ́run sọ nìyẹn, ṣé tọ́lọ́run sọ nìyẹn, tẹ̀lé tọ́lọ́run sọ tẹ̀lé tọ́lọ́run mọ́ sọ ta fẹ́ nìyẹn.